ní kàn ọ́ o àbí kẹ́sọ̀dún ayọ̀ àṣebí ronú. yèyé amúlùdùn ṣẹ̀ǹbáyé mo tún ti gbàròyé mi gbòde. ọmọọba ti fẹnu kọrin àpètò gbòǹbò lọ́wọ́ dà lónìí ìdásọ fúnjó oníjó. àpètò ìdílé ìyá mi ti ń sọdún lónìí. àdùmáàdán àrẹwà lóbìnrin ni. òdún ni wọ́n wọ̀ ẹ́ ṣàìmọ̀ fọlọ́kọ. CSP Olúfúnkẹ́ Fáwọlé ní sọdún lónìí mọ̀ wá kí. àdùmáàdán ńlẹ́ ò ní fọdún èyí ṣàṣemọ́. àbíkẹ́ ńlẹ́ ti rò kálẹ̀ kọ́mọ ó tó dé. àbùkù oníkàn ò ní rí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ àṣeṣàmọ́dún. nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ rọrọ̀. àbíkẹ́ gbálẹ̀ rẹ̀ léni àwọlé rẹ̀ léni. èlé lobìnrin ró sọ ìpèlépèlé lobìnrin wégèlè. àbùkù oníkàn ò ní sòde lọ ayé ò ní dá sí ẹ lọ́rùn ò ní rógún ẹkún. àbíkẹ́ mi má mi kàn àti pàgọ́ yí ẹ̀ka. àbíkẹ́ mi má mi kàn àti pàgọ́ yí ẹ̀ka. ọ̀ṣọ́dún èyí wà á ṣe mí sí. ọ̀ṣọ́dún èyí wà á ṣọ̀pọ̀ rẹ̀ o. àbíkẹ́ mi má mi kàn àti pàgọ́ yí ẹ̀ka. Olúfúnkẹ́ Fáwọlé ó pé wọjọ́ bí rẹ̀ tọ́ba ọ̀láyé. àbíkẹ́ ò ní fọdún èyí ṣàṣemọ́. dákun máa jó máa yọ lókun ọsọdún ìyájọ́ péjú tètè mí ní ayé òní kẹ́ fọ́fọ́ òní rókun àkáwọ́ lórí. àbíkẹ́ jẹ́ wárẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. tọrọmọ tí ọba mọlé bàbá ẹ̀ àfibìsó lórí ọmọ ni. àbíkẹ́ Àkúrẹ́ nílé ọmọ olóyè mẹ́kùn. àbíkẹ́ ọmọ amúdàálẹ̀ fogun ẹnu pani. ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ́ fàgàdà périn. àbíkẹ́ ìbílẹ̀ àwọn bàbá rẹ̀ ni. ọmọbìnrin Àkúrẹ́ tó dòbọ̀ ó fòsì ló pẹ́ fọ̀n. àbíkẹ́ ìbílẹ̀ àwọn bàbá rẹ̀ ni. àbíkẹ́ ọmọ amójó gbé wùrà kẹ́ni ọba má bà wé sísì rẹ̀ lọ. òṣìkítà Àkúrẹ́ kọ́ máa láṣọ àlà. àlẹ̀yẹ mi nínú òkè. Àkúrẹ́ lómi méjì à ń pè méjèèjì làálà. aláṣẹ bẹ́ẹ̀ ó domi. Àkúrẹ́ lọmọ ọlọ́jà méjì kan ánẹ́. lóòjọ́ kan ṣoṣo. bàbá náà torí tagbọn àdámẹ́sì àdáyé. àbíkẹ́ ọmọ ẹkùn tó fi torí ọmọ ẹkùn tó fi tìrùtìrù. ọmọ ẹkùn pẹran nìkan dájẹ́ ẹkùn tí pẹran ẹ̀ka sí àṣeṣàmọ́dún. Olúfúnkẹ́ Fáwọlé CSP àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ máa ṣe. talẹ́ni tọ́rẹ́ mi wá tó ní àpèkẹ́ àjọbàtà wá bá ń kọ́ lọ́jọ́ bí òní ti ń ṣọdún. ebi aláàjì ọ̀làdì tí ọ̀sánmà lọ́rẹ́ mi wá. aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ Taoflat wọ́n lẹ̀ ní fọdún èyí àṣemọ́. ìgbà tó bá dùn máa jẹ ọ̀pẹ.